Oṣù ayọ̀ mi ní oṣù June. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi ọ̀rẹ́. Nínú oṣù June, èmi á rí bá ti ṣe. Ìwọ náà sọ bẹ́ẹ̀, sọ pé màá rí bá ti ṣe. Màá lọ́nà gbégbá, ọ̀nà mi á là sí rere. Wọn ò ní ròkú wọlé, wọn ò ní ròkú jáde. Lórúkọ Jésù, lórúkọ Jésù ọmọ Ọlọ́run, mo pàṣẹ sínú ayé mi, sínú ayé rẹ. Nínú oṣù June, a máa kọ́lé mọ́lé, a máa bímọ lémọ, a máa ṣoríire. Yóò dára fẹ́mi àtìrẹ. A rí bá ti ṣe, àárọ̀ náà gbégbà sẹ́, àwọn làlùyọ tó ga nínú oṣù June. Ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi nínú oṣù June, mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti oṣù June kò ní ju èmi àti ẹnu. Nínú oṣù náà ikú ò ní yálé wa, sọpá mi, wàhálà ìdààmú kò ní yálé wa, àìrójú àìráyè kò ní dé bá èmi àti ẹ. Níbi tí ilẹ̀ ti fẹ́ bèrè jẹ nínú oṣù June èmi àti ẹ, a ò ní gbàbẹ̀ kọjá, ọkọ wa ò ní gbàbẹ̀ kọjá, àwọn ọmọ wa ò ní gbàbẹ̀ kọjá. Nínú oṣù June wọn ò ní bọ́ bàtà fọ̀ sẹ́nu ọ̀rìn mi àti ẹ. Yé pa ẹgbà mi, ìkáwọ́lé ìfẹsẹ̀jọlẹ̀ kò ní jẹ́ tèmi àti ẹnu oṣù June. A ò ní dààmú, a ò ní rí wàhálà, a ò ní ṣaláì ní tó dára kankan, a ò ní ṣàìsàn àti oníṣẹ́ wa, a ò ní kúkú òjijì. Lórúkọ Jésù, bó ti wù kí wàhálà ìdààmú ṣẹlẹ̀ lóṣù June kò ní dé bá èmi àti ẹ. Bí burúkọ kò ní ṣubú lùwànú kànú, kò ní sí métílé wa, a ò ní ṣaláì ní tó dára kankan. Gbogbo ohun tá a bá dáwọ́ lé ní oṣù yẹn gbọ́ yóò yọrí sí rere. Gbogbo ẹnikẹ́ni tí wàhálà èmi àti ẹ ń bí nínú wọn máa fayé sílẹ̀ fún wa ni. Lórúkọ Jésù, nínú oṣù June èmi àti ẹ, a ò ní sọkún, a ò ní ṣọ̀fọ̀, a ò ní dọ̀fọ̀. Ibi máa jìnnà sí wa ni, ire máa wá wa rí. Tí a bá jáde, ire ni fún wa. Tí a bá wọlé, ire ni fún wa. Gbogbo tá a bá dáwọ́lé ní oṣù June ó máa yọrí sí rere. Ìbùkún ni fún èmi àti ẹ nígbà tá a bá wọlé, ìbùkún ni fún wa nígbà tí a bá jáde. Gbogbo ìṣerere tó wà nínú oṣù June ó máa ṣọ̀gọ́gọ́ èmi àti ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí gbọ́rọ̀ Olúwa. Lórúkọ Jésù, gbogbo ẹni tó lóun máa fayé hàn èmi àti Ọlọ́run máa fọ̀nà ọ̀run wọn. Wọ́n máa lépa wa ṣùgbọ́n wọn ní bá. Ó ní pé ní kókójọ wọn ò kóra wọn jọ, kì í ṣe nípa ẹ̀mí Olúwa. Ó ní gbogbo ẹni tó kóra wọn jọ nítorí èmi àti ẹ. Ó ní pé wọ́n máa ṣubú níwájú wa. Ó ní tó bá wá ní ọ̀nà kan wọ́n máa sálẹ̀rẹ̀ méje. A kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé kò sí ohun ìjà tí a gbé dìde sí èmi àti ẹ tó lè ṣe nǹkan. Gbogbo àwọn tó dìde sí wa ní ìdájọ́ la dá lẹ́bi. Lórúkọ Jésù, gbogbo àwọn tó dìde sí èmi àti ẹ ní ìdájọ́ a dá wọn lẹ́bi. Lórúkọ Jésù, a dá wọn lẹ́bi. Gbogbo ẹni bá sọ̀rọ̀ èmi àti ẹ níbi, gbogbo ibi tí wọ́n sọ ó máa yí jàdí wọn lórí. Gbogbo ẹni bá nawọ́ ẹ̀bi sí èmi àti ẹ ó máa fi ṣera wọn ni. Bẹ́ẹ̀ni sọ wípé ẹnikẹ́ni tó bá gbẹ́ kòtò ló máa jì sí. Ẹni gbẹ́ kòtò torí èmi àti ẹ wọ́n máa kó sí ni. Ẹnikẹ́ni tó wá ìsànkú torí èmi àti àwọn ló máa sin síbẹ̀. Ẹnikẹ́ni tó kọ́kọ́ sí torí èmi àti àwọn ló máa fi sin. Lórúkọ Jésù, èmi àti ẹ, a ò ní sílẹ̀ wọ̀ lójijì. Wọn ò ní kí wa kú ìrọ́jú, a ò ní rògbè káwọ́ lédè ìfẹsẹ̀jọlẹ̀. Gbogbo ohun akówọnú oṣù June àti ètò mi àti ètò kòmí, a ò ní pàdánù kankan nù wọn. A ò ní wọ mọ́tò àwọn agbénipa, a ní wọ mọ́tò àwọn agbéniṣòwò, a ní wọ mọ́tò àwọn ajínigbé. Lórúkọ Jésù, àmúrọ̀bọ̀ ní yálé wa. Olè ara olè mi kò ní jẹ èmi àti ẹ. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi nínú oṣù June. Gbogbo ire tó wà ní oṣù náà ó ṣọ̀gọ́gọ́ èmi àti ẹ. Ìbùkún ni fún wa o. Ògo Ọlọ́run á bú jáde nínú ayé èmi àti ẹ. Ògo wa láyé já, ohùn wa kárí ayé.